Name is Chief Dr. Nike Okundaye. Please, I want you to be watching the ACT TV. It's our TV. ACT TV. Anjono loni mare o awe bayo ba o Anjono loni mare o awe bayo ba o bo se mi jo ni jo wu mi wo ni bi ga do ye orin lo pade ilu o bayo ba do do ilu lo pade orin lo bayo ba do do Kodi bata baku, bato mo iyara wa, ayomi mo ro wa, lunda da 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 da, lunda da, lunda da, lunda da, lunda da, lunda da, are mo ma wole o. Ele oba do nada bili aminu avoid the I want my ide balogun wa
Prince Idris don't ya bala Baba tade ye mi baba Israel Idris baba balogun o atanulu baje olorun ma oje odun o to ba lo du pe baba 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 Ibu oye, olowo ti
fọwọ sanu bọlọwọ lọ sọdọ ẹ arina o bo to si lọ sọdọ ẹ agbagbọ ibu oye ki bo ju pa me kunu re o abọ lọhun ma je o ko se o to na o Ẹ
ẹni kẹni tó wà lórí ọrọ tó borí ara rẹ gbé sórí olúwa ni wà bá dúró. Ẹ wà mí ẹ rí mi ẹyin ẹyin tèmi. Ẹ wà mí o ẹ wà jẹ ẹyin ẹyin tèmi. Because èmi lọ bá olùpèsè báwọn ti bí pa ọmọlá o ẹ wà mú ẹyin ẹyin tẹ ẹ wà mí honorable Cornelius ẹyin tẹ mí chairman APC of Lagos ẹ wà mí ẹ wà jẹ ọmọ ìjẹlá bí ẹyin tẹ mí èmi lọ bá olùpèsè báwọn ti bí pa. Onowo ojelabi mi chairman APC noni APC noni APC noni eyan ta ton bi o lion of body lo ah awa lo kon ni seyin de wale Cornelius aláwa ló kàn ní sẹ́yìn o. Òkè tẹ ti bóru dé wa àwa ló kàn ní sẹ́yìn o. Chairman òun ló sọ fún gbogbo wa ó láwa ló kàn ní sẹ́yìn o. Ààrẹ mú lọ ààrẹ. Àkànbí olóró jẹ Bọ́lá Tinubu. Bọ́lá Tinubu. Ẹ jẹ́ ká dìbò náà mú. Àwa chairman tó ń jẹ́ Cornelius. Ọmọ tó jẹ làbí honorable vice chairman Abọ́yàdé Lagos wise to ọtúnba di ìfọ ọ̀nà Banjo chief Talani o tóun jẹ Suleiman. Ẹ jẹ́ ká parapọ̀ ṣiṣẹ́ pọ̀ àti ní kán yé máa fọmọ ọwọ́ mọ Àkànbí ló kàn. Ẹ yé máa fọmọ ọwọ́ mọ Tinubu ló kàn. Gbogbo ọmọ Yorùbá ẹ ò dẹ̀ jẹ́ ká sọ pé jẹ́ mọ́wọ́. Igi yí ó dá yá rán. Chairman igi yóò dá yọ ná tọ̀hún ó dá yọ sọnù kò ní jẹ kọ́bẹ̀ ó tètè iná kíá. Ẹ ti ṣe fẹ́ mú kẹ́mọ̀ ṣúdì lọ́jọ́ sí o ẹ wo bí tó bá wa dé. Ẹ ti ṣe fọbáfẹ́mi àwọn olówó lọ́jọ́ sí nígbà tó kú táwọn Ayuba Adéwálé ẹ wá pariwo the best president Nigeria never had. Àwa ló kàn ní sẹ́yìn o. Orí ìkẹta láwa yìí tá a bá jẹ́ kó jábọ́ pẹ́rẹ́ wàláì ojú gbogbo wa àgbo mọ̀ ń tẹnumọ́ Ayuba mọ sọ tèmi Ayuba aṣọ ti ẹ lé. Ọ̀jẹ́lábí chairman Cornelius aṣọ ti ẹ lé. Òjò rọ́nà gbójúlé wọ́n fẹ́ máa jápò tí ìbò kan ní tiwọn lẹ́kùnrin. Ọ̀ka ti fún wọn Tinubu ti bòye yín ni o.
Akobi. On your mandate we shall stand. On your mandate we shall stand. Your mandate is a stand. Asiwaju Idris lo so fun gbogbo wa Ohun pelu Sherman Oni eye ma so bo inu o Awa mo Eko To fi dayo Wani e ma se so bo inu o Papa Cornelius Chairman Lagos APC Oni gbogbo te gbeda Ali mo so ni ti le toko e ma se so bo inu o Akanbi lokan olododo Ibo wa si koyi gbogbo wa ka lo pa PVC sinu le Honorable Israel mi Akiode State Special Leader APC gbogbo Eko Baba o sa o o sa iso o sa o sa Akiode o sa o sa Akiode o sa o Island Club member Baba mi di bo no banjo Island Club Island Club Mo bi towo towo daruko Oladi pupo Baba de wale mi ayuba o Baba na si no re o Da o ma so pe ko so wo mo Ona ba njo ko ma so pe ko so la mo Ona mbe lara ko le to edi gba ti mo ba n pariwo Nígbà tí mo bá ń pariwo Ọmọ tọ̀nà bá ń yọ oṣù dípọ̀ dípọ̀ Ajágbálu ra ní ìjẹ̀bú òde Bami Anikila Ṣoògùn Ṣoògùn tó ṣe múnimúni Pẹ̀lú àwọn ọmọ ewé jẹ́kù jẹ́ Ògùn ojú ẹ̀jẹ̀ ó ṣe bẹ̀rẹ̀ ní ọ̀pẹ Ọ̀nà bá ń yọ Iwájú lè ró ń bẹ̀rọ̀ Bámi tọ́jú sí kìrù dé tọ̀nà ọba wa Ọba tí ń bá dọ̀bálẹ̀ ọba ni Ẹkú léde àyíndé balógun wà tókun lọ́jọ́ sí Kórí jẹ́ pẹ́ Ọládìbù pọ̀ mi ọ̀nà báyìí
ọkọ ibi dọla laṣọ oke o alohun dọla mi lo o ibi lo la nko te ba dele te ba mi ki eyi to wa le samunbona ade wale eyi ti dri solu omo dodo ba loogun omo ba mo pe si bi pa ona barun yo baba elesi kata pare nowo e ba so nu ko pejo lawo nawo ko le nawo to e aye bi rawo daso daso ko le daso to e o aye bi rawo ile ola na ti bi e iwo ti kala ara o tun bo lale iru ore iwo ka pe e o baba lale iye re ni o ti nu ona ni lo ri ki e ona banjo baba lale baba mama la so ke o baba no ona banjo ni je bu everybody olu omo ori takata gbo to tewo jo tina to gbo to tewo jo bibi ko gbo o tewo jo olowo lodo meje o te fi jo fuji re pete ebi si fo so ni mi o ti sa o ebi si fo so ni mi o ti sa o mariwo saleri egungun mi ko ide aye e ma pa kadara mi da samuru o wa le mi omo alabi egbon purisa fadere ra e ma won le maraba ho ejo eje kasu seyin ejo ka won ni ko ri bi jojo won princess padere ra o lo fe jo tumi la yo adunio omo baba re o iba ti sa je kekere isa ko padere ra mo meni to mo de meni to ju e olorun lo ju e o mama tadero ke mi baba baye mi mama temi lade Atlanta, Georgia.
ni gbogbo won gbe adoro nke fade o ya ni meri ara ka jolo owo jo baidi lo na o America e be ori e je ko lomo to bi ta ide ade wa o formal education ko to jade laye o tun romo lo sa America fade ra ni fun mi layo mi aduniya de o oge go today na today oh today tomorrow kuji ni wa jojo ni wa isroya ma je simi oba de dayo ido mi si na isola o ama so wo la o bulubulu ama so wo oro isola to wa e lodo ti gbogbo ma keyo to se won ni temi ni ko gba temi ni ko mu o baba to dado mo America na lo ba wa eye ma fo ba wo ba ayi ba de wale o so wo fa de ra fun mi layo aduni o ba re nu e ba so nu ko pejo ta ba ni mo se kori je o pe o toba ni mo se kori je pe mo se ti si lo ni o toba ni mo se kori je o pe Lo ma pori
duni nipa tori ba poro ni na se wo aduni pe mi to ba nlo pe mi to ba nlo bon lo sa me ika bebe wa le ayuba boya ko ma ni mo sa diya Maule, Oluwa kemi, Osodi o, Osodi do me pete do, Oba no lewe o, Osodi se ora mata palenpe, Maule maraba, kemi, Osodi o, Eyo badera la wanti. I want to use it, Texas. We are the part of the whole world, my son. Oh, my God. I came here, baby. Oh, so they came here. Father, oh, why you? Oh, I don't know. Shirishi lori bola omo tinubu eku se takun takun igba ti mo wole idiriswo mori mato to lo bi rere tinubu no le momo to e o akonbi no le momo to e olon lati wole ni o Ola wa loko ni seyo Idris ku se taku taku Omo wa o ku se taku taku Chairman ni kiye Gbogbo APC ni Lagos State Oni ki dupe lowo Idris o ku se taku taku Oluwa mo na nko ti gbogbo osodi MC Akisa oni kie oni oku se taku taku National Secretary omi sole oni oku se taku taku awa lokan ni seyin
Adewale. Israel na je sinu ba elegbada. Ore lo gbe mi amenda mi o. Olu gbogbo e fe da pa pa da. Emi ti ro ba lo la de wale. Shop pata pata
Idris Oluomo Oluomo Tafata Ore lo pe Ika o pe o